Ìyípadà ojú-ọjọ, ìwariri, ìjì, ìyàn, ogun ni bá àlọ, pípa kọ sí dúró. Bí àwọn àjálù wọn yìí bá dé bá mi, ṣe mọ́ láyé ra fún wọn. Àfíríkà ti wà ní pupa nípasẹ̀ àwọn ogun abẹ́lé. Pẹ̀lú ìforígbárí ẹ̀yà tàbí ẹ̀sìn, àwọn orílẹ̀ èdè ń tọ́ka sí ara wọn. Olorun, jẹ́ kí àwọn tí ó wà rírí ní ìbẹ̀rù, láti kó orin titun ti àlàáfíà ayérayé. Bunge awon ake kukuro ninu itana ododo igba ewe won, nipa awon okiti opoyanturu. Awon enianti opadanu awon omo won sofo, nipa pipe oruko won. Awon enian, ti owani awon akisa ati ebi, jun lori ile ati sofo ni ipalolo. Angbon jini jini ninu iberu Ìyípadà ojú-ọjọ, ìmìtìtì ile, ìjì líle, ogun, ati ìyàn ti ó lè dé bá wa nígbà kígbà. Jọ̀wọ́ gbọ́ ìgbẹ́ wa nínú àwọn àjálù. Olorun Olódùmarè, ẹni tí ó mú àwọn ọmọ Ìsírẹ́lì jáde kúrò nínú àjálù ní Àjọ Ìrékọjá. Jọ̀wọ́ sánú fún wa kí ó jẹ́ kí a mọ ọ̀nà láti gba ìgbàlà lọ́wọ́ àwọn àjálù. Jọ̀wọ́ gbà wa. Ni egberun meta odun seyin, nigba ti ajakalẹ-arun nila lati pa awon akobi wa sori ijibiti. Awon idile, ti von se Àjọ Ìrékọjá nipa pipa awon odo agunta no lodun kan. Ti von sikun eje si egbe ati loke awon feremu ilekun, ko fara palona kona. Eje ti eba fikun ate rigba ilekun gbogbo ileyin ni yoje ami lati fik gbogbo ibiti eba wahan. Nigba ti mo bari eje na, ni ore yin koja. Enko ni fi ajakalẹ-arun ba yin jalati pa yin run nigba ti mo banje awon enian ile Ijipti niya. Àjọ Ìrékọjá, ami agbara olorun, nipa wa mo lovo ayalu. Ìrékọjá ti von se ni ijibiti e oyiji. Ìrékọjá, eiti ye sufi idire mule sayu ki akan amo agbelebu ye otito. Ìrékọjá Majẹmu Tuntun, eiti ale ti pasere ni ipinin ninu eje si seye bieti Yesu. Ni agbodo se ni akoko yipelu. Ni gbimo ni kia ti von se lodu nikba ole marun ni san manitiva, Ìrékọjá Majẹmu Tuntun, ninu eiti ati seleri eye iebie Yesu, ni afopin si pata bata. Sugbon, gege bi olorun ti so, ni akoko re, emi yo ose eiki akia. Akoko yie na aside, asiti fi Àjọ Ìrékọjá, otito olorun han. Nik bogbo agbaye, World Mission Society Church of God, nikan ni ose ayeye, Àjọ Ìrékọjá pelu akara, ati oti waini gege bi ale ikehin ti Jesu Kristi. Olorun ovon, eye ki awasu Ìrékọjá Majẹmu Tuntun, onakan soso lati kopa ninu eye iebie Yesu. Kik bogbo ayelepa amoki asikba von lovo ayalu.